Praise the Lord. Praise the Lord. Orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Ọlọ́run a gbé ọ̀gá láàárọ̀ yìí, a yìn ológo fún oore ọ̀fẹ́ tó fún wa lẹ́ẹ̀kan sí. Father, we lift our voice in praise to you this morning for the grace that you have given to us to come to you. Ọlọ́run a yìn ọ́ fún oore ọ̀fẹ́ tó fún wa lẹ́ẹ̀kan sí láti wá síwájú ìwọ Jésù yìí. Agbẹ́fọwọ́ agbá ńlá, agbẹ́fọwọ́ ògo ìwọ Ọlọ́run. A yìn ọ́, a gbé ọ̀gá, a fi ògo fún ọ. A yìn ọ́, a gbé ọ̀gá, a fọlá fún ọ láàárọ̀ yìí fún oore ńlá tó ṣe. Ẹni mọ Ísírẹ́lì lórúkọ Jésù, Olúwa gbọpẹ́, Olúwa gbà yìn, Olúwa gbọpẹ́, Olúwa gbà yìn. Wọ́n tó pọ̀ ní pàtàgbára, a yìn ọ́ fún iṣẹ́ rẹ bàbá. A yìn ọ́ fún ògo ìwọ Ọlọ́run nínú ayé ẹnìkankan, nínú ilé ẹnìkankan, lórí ilé ẹnìkankan. Ẹni mọ Ísírẹ́lì lórúkọ Jésù, Olúwa gbọpẹ́, Olúwa gbà yìn. Ìwọ la tọ̀ wá, Olúwa jàre ọ́. Láàárọ̀ yìí fi agbára rẹ hàn bàbá. Bú jáde, náwó agbára ńlá. A ó sì yìn ọ́, a ó sì gbé ọ̀gá, a ó sì yìn ọ́, a ó sì gbé ọ̀gá, a ó sì yìn ọ́, a ó sì gbé ọ̀gá. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti olùgbàlà wa. Àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run bẹ́ẹ̀ kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ torí gbà. I want us to begin to thank the Lord and begin to appreciate Him this morning. Bẹ́ẹ̀ ká yìn Ọlọ́run fún oore ọ̀fẹ́. Bẹ́ẹ̀ ká gbé Ọlọ́run ga fún àánú èyí tó pọ̀ bí iyanrìn lórí ayé wa gbogbo. I want you to begin to exalt the Lord and thank Him for the grace that you have received from the Lord. Bẹ́ẹ̀ kó yìn Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí èyí tá a rí gbà lórí ayé wa gbogbo. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga fún ààbò rẹ̀ èyí tó péye lórí ayé wa, lórí iṣẹ́ wa. I want to begin to exalt the Lord and thank Him for the grace that you have received this morning. Mo fẹ́ kó yìn ẹni tó pọ̀ ní pàtàgbára yìí. Mo fẹ́ kó gbé gasẹ́ fún oore tó ṣe inú ayé rẹ ni, fún oore tó ṣe inú ayé ọmọ rẹ gbogbo. Mo fẹ́ kó gbé Ọlọ́run ga fún ààbò rẹ̀ tó péye. Mo fẹ́ kó yìn fún agbára rẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ ni mo Ísírẹ́lì ó ṣe o. Ìwọ tí ń pa Ísírẹ́lì mọ́ tí kì í tó gbé. Ìwọ tí kì í sùn. Ìwọ tó pa mímọ́ tilétilé. Ìwọ tó pa mímọ́ tẹbítara. Ìwọ tó pa mímọ́ ní ọwọ́ ewu gbogbo. You have now this morning, o jí sí ìmọ́lẹ̀ alààyè. Lift your voice, bless Him. Lift your voice, appreciate Him. Lift your voice and thank Him for the grace that you have received from Him. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó rí gbà lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹni mọ Ísírẹ́lì tí ò fi ọ́ sílẹ̀. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ tí kì í tó gbé. Ẹni tó pa ọmọ tilétilé tẹbítara. Jésù mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo fẹ́ kó gbé Ọlọ́run yìí ga. Kábíyèsí o ṣé o. Father, we thank you, Lord. Father, we exalt you. Father, we magnify your name. Father, we lift our voice in praise to you, O God. Thank Him. Thank Him. Thank Him. Exalt Him. O ṣé o Baba. Jesus o ṣé o. Oh, thank Holy Spirit, we exalt you.
Thank God for this morning. Lọ́kà dúpẹ́ fún ojú ọ̀sìn ìmọ́lẹ̀ alààyè. Ọba tí òjò bàjẹ́. Ọlọ́run ó mà ṣe o. Alágbára gíga ó mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe o. Mo ń yọ̀. Jésù mo máa dúpẹ́ o. Mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o. Mo ń yọ̀. Ó Jésù mo máa dúpẹ́ o. Mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o. Alágbára gíga o, bàbá mi o. Olódùmarè bàbá ńlá. Abániṣe òde ọ̀run bàbá. Lórí ẹbí o, lórí ọmọ gbogbo.
iṣẹ́ ní gbogbo ọ̀nà ẹlẹ́dàá mi mo yọ̀ Jésù mo máa dúpẹ́ o mo yọ̀ alágbára Jésù ló ṣoore fún mi mo yọ̀ Jésù mo máa dúpẹ́ o mo yọ̀ mo ṣe bàbá mi mọ́ mo dúpẹ́ sẹ́ Jésù mo máa dúpẹ́ o mo yọ̀ o Jésù ló ṣoore fún mi o bóyá mo yọ̀ bóyá dúpẹ́ Jésù mo máa dúpẹ́ o mo yọ̀ o Jésù ló ṣoore fún mi o mo mọ́pẹ́ wá mo mú ìwà o mọ̀pẹ́. Mo mọ́pẹ́ wá mo mú ìwà o bàbá mi wá. Mọ̀pẹ́ sà lórí ọmọ o mọ̀pẹ́ sà mọ̀pẹ́ sà lórí aya o lórí ẹbí mọ̀pẹ́ mọ̀pẹ́ sà mo mọ̀pẹ́ wá ní Olódùmarè mọ̀pẹ́ sà lórí ọ̀ṣẹ́ lórí ẹbí mọ̀pẹ́ sà bàbá àmọ́pẹ́ àmú ìwà ni o bàbá. Ó yá lórí ilé mi ò mọ̀pẹ́ sà mọ̀pẹ́ lórí ọmọ mi ni mọ̀pẹ́ sà lórí ẹbí mọ̀pẹ́ lórí ilé o lórí ọ̀rẹ́ lórí ilé ó yá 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 ẹlẹ́dàá mi kábíyèsí ó yá gbọ̀pẹ́ bàbá mi àgbà mọ̀pẹ́ sà ó yá gbọ̀pẹ́ bàbá mi àgbà sẹ́ lórí ẹbí o lórí ọ̀rẹ́ lórí ẹbí lórí ilé lórí ọ̀rẹ́ lórí iṣẹ́ lórí ẹbí ó yá mọ̀pẹ́ fún Olódùmarè bàbá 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 ó yá lọ́wọ́ ẹ̀ tó lágbára yìí Ọlọ́run alààyè ńlá mọ̀pẹ́ sà lórí iṣẹ́ lórí ẹbí o lórí ẹbí lórí ilé lórí ọ̀rẹ́ mo mọ̀pẹ́ wá ní mọ̀pẹ́ mo mú ìwà ní mọ̀pẹ́ sà. I want you to lift your voice and just begin to exalt the one that deserves to receive it. It's only the praise in your heart that can open the gate for you. He told you, enter the gate with thanksgiving. It's called with praise. You can't get anything without a praise, no matter your conditions, no matter your situations. You just have to praise Him. He commands it, He demands it. Ó pàṣẹ rẹ̀ ni pé kó fi ọpẹ́ fún Olúwa. Fi ọpẹ́ fún Olúwa, àwọn Olúwa o. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún Olúwa, àwọn Olúwa. Nítorí àánú
rẹ̀ dúró. Mo fi ọpẹ́ fún, mo rẹ̀ fi ọpẹ́ Olúwa àwọn Olúwa. Kábíyèsí bàbá, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ó ṣé o, ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa. Nítorí àánú rẹ̀ dúró. Ẹ fi ọpẹ́ fún, ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Ó ṣé bàbá, ó ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá, ó ṣé bàbá, ẹ ṣé ọmọ agbanilágbàtà o. Ó ṣé bàbá, ó yá o, ó ṣé bàbá lórí ọmọ o. Ó ṣé bàbá lórí iṣẹ́ rẹ̀ o. Ó ṣé bàbá lórí ẹ̀mí gbogbo. Ó ṣé bàbá, ó agbanilágbàtà o. Agbanilágbàtà bàbá mi, agbanilágbàtà o. Ó yá Olúwa nílágbàtà o, Olódùmarè nílágbàtà o. Ó ṣé, ó ṣé Jésù, ó ṣé alágbára bàbá. Ẹ̀mí máa ó ṣé Ọlọ́run alààyè ńlá. Ó ṣé Olódùmarè bàbá mímọ́. Kábíyèsí ó mọ̀ ṣé Ọlọ́run alààyè nílágbàtà o. Agbanilágbàtà bàbá mi, Olódùmarè ńlá. Kábíyèsí ó mọ̀ ṣé Ọlọ́run alààyè ló gbogbo. Ọpẹ́ lèèyàn fi ń lọ síwájú Olúwa. Ọ̀pọ̀lọpọ̀ rò pé bóun bá ṣe sọ̀rọ̀ sí, bí n bá ṣe sọ níwájú Olúwa lọ́lọ́run ṣe máa. He told us the principle of coming to him, and God will never bend his principle, neither change his principle for us. He will never bend the principle or change that principle for you. The principle has been there, and what is that very principle
told us when we are coming, come with thanksgiving in your heart. Come with praise in your heart. That's what he wants from you. But ohun tí mo fẹ́ mi tí rí now, pastor, kí mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún? Even though wà láàyè nǹkan ni. So you need to give it to him. He demands it. He commands it. He wants to do it. So at all times, God wants us to praise him. That's what you have to do. To enter the gate of him, to receive your praise from God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti bá lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ojú rí ìmọ́lẹ̀ alààyè, orí ọ̀fẹ́ ni. Orí ọ̀fẹ́ ni. Even those that are better than you, àwọn tó better jù wá lọ, they have gone. Ṣùgbọ́n Ọlọ́run pa ọmọ. Ọba tí ò jẹ́ tiẹ̀ sọnù. Ọba tí ò jẹ́ tiẹ̀ gbé. Bẹ́ẹ̀ kó gbóhùn rẹ sókè lọ́wọ́lọ́wọ́ báyìí. Pẹ̀lú ọmọ Ísírẹ́lì ò ṣe níbi tó bá yè mí dé yìí. Ìdí tí mo fi mú ọpẹ́ wá síwájú wọn láàárọ̀ ire yìí. Bó o ṣe lórí ayé mi o. O ṣe lórí ọ̀nà ọmọ mi gbogbo. O ṣe lórí iṣẹ́ mi. O ṣe ní gbogbo ọ̀nà mi. Ọmọ fẹ́ kó dùn ẹ̀sìn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹni tó pọ̀ nípa tagbára ó máa ṣe. Ìwọ tó pọ̀ nípa tagbára. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Jésù ṣe o. Ìwọ ni mo fi gbogbo ìyìn fún. Ìwọ ni mo gbéga láàárọ̀ yìí. Somebody lift your voice and bless him. Somebody exalt him and magnify him. Say to him, I just want to thank you because you are worthy. I just want to thank you because you are faithful. I just want to thank you because you are righteous and you are holy God. Thank you, everlasting Father. Thank you, Jehovah God. Thank you, Almighty God. Olúwa mo yìn ọ́. Olúwa mo gbé ọ ga. Ẹni mọ Ísírẹ́lì mo yìn ọ́. Ẹni mọ Ísírẹ́lì mo fi ọpẹ́ fún. Kábíyèsí o ṣé o. Kábíyèsí láwọn máa ṣe. Ọba tó pọ̀ nípa tagbára o ṣé. Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́ yìí o ṣé. Ẹni tó ní gbogbo ògo yìí lọ́wọ́ o ṣé. O ṣé lórí ilé mi gbogbo. O ṣé nínú ayé mi gbogbo. O ṣé ní ìrìn àjò mi gbogbo. O ṣé nínú ayé ọmọ mi. Olúwa máa ṣe. Olúwa máa ṣe. Wọ́n àrà tó fa ayé mi ìdá ó máa ga. Jésù ṣe. Àrà tó fi iṣẹ́ mi ìdá ó máa ga. Ibi tó mú mi dé yìí ó máa ga. Ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Alágbára ńlá ó ṣe. Ẹni mọ Ísírẹ́lì ó ṣe. Alágbára ní Síónì ó máa ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó pọ̀ ọmọ tí òjò bàjẹ́. Ọba tó pọ̀ ọmọ tí òjò dàrú. Ọba tí ò jẹ́ káyé yẹ̀yẹ́ rẹ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Hallelujah. For those, I believe, on those showers of blessing, if you can hear me, I see the Facebook is acting up. If you can hear me, please say amen. Please, just say amen, please. I want that. I can see the Facebook is acting. Please, you just have to bear with me in this show. Yeah. Ẹ ká porúkọ Jésù, Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ohun tí ò ní jẹ́ rí ọ láàárọ̀ yìí. Olúwa mú kúrò ní ọ̀nà mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Gbogbo tí ò ní jẹ́ rí ọ. Olúwa mú kúrò nínú ayé mi lónìí. Gbogbo tí ò ní jẹ́ rí ọ. Olúwa mú kúrò ní ọ̀nà mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù bí tó wà. Gbogbo tí ò ní jẹ́ kó bá ayé mi pàdé. Gbogbo tí ò ní jẹ́ kó fọhùn rere sórí ayé mi. Ẹ má dáríjì mi láàárọ̀ yìí. Ìwọ ni mo tọ̀ wá, ìwọ ni mo fẹ́ rí. Ìwọ fẹ́ kó náwó agbára ńlá, ìwọ fẹ́ kó náwó ìyanu. Olúwa náwó agbára sórí ayé mi, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Olúwa dáríjì. Ẹ ká sọ fún Jésù. Olúwa dárí àṣídé mi jì mí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù Makanda Labakusha Taliba. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ rí ọ. All the sin that will not allow me to experience your presence, O God. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí n rí ògo ìwọ Ọlọ́run yìí. Olúwa dáríjì. Ẹ ká sọ fún Ọlọ́run alààyè. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ rẹ̀ kí a lè máa bẹ̀rù rẹ̀. Ẹ ká porúkọ Jésù dáadáa. Olúwa dárí àṣídé mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. All my sin that won't allow me to experience your power. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ rí ìwọ Ọlọ́run. Sọ fún Ọlọ́run láwọ́lọ́. Olúwa dáríjì mí. Olúwa dárí àṣídé mi jì mí. Somebody tell the Lord right now. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ẹ̀ṣẹ̀ mi. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ayé mi. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ mí. Pé orúkọ Jésù dáadáa mi tó wà.
Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Mọ́lọ́n ńlá ni kò gbàdúrà orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Daddy, let your blood cleanse me. Let your blood wash me. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ ayé mi tọmọtọmọ. Olúwa ṣàánú fún mi orúkọ Jésù bí tó wà sẹ́. Ayé mi ní ìdààmú rẹ̀ láàárọ̀ yìí. Ayé mi àálì màkàsò tó bẹ̀ ẹ́ ṣàtẹ̀. Ayé mi ní ìdààmú rẹ̀ láàárọ̀ yìí bàbá. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù màmá bí tó wà sẹ́. Olúwa ayé mi ní ìdààmú rẹ̀ láàárọ̀ yìí o. Olúwa have mercy on me. Somebody pray and tell the Lord. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi orúkọ Jésù dáadáa. Ẹ ká sọ fún Jésù yìí kó ṣàánú fún ọ tilétilé, kó ṣàánú fún ọ tọmọtọmọ. Somebody lift your voice to God. Ẹ ká pọ orúkọ Jésù dáadáa. Olúwa ṣàánú fún mi láàárọ̀ yìí. Ìwọ ayé mi yìí rí àánú gbà. Ìwọ ilé mi rí àánú gbà. Ìwọ ayé ọmọ mi rí àánú gbà. Orúkọ Jésù bí tó wà ní. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Somebody pray and talk to God, the Lord God of heaven, to have mercy upon your life. Kẹ́hìn tó dá ọ lọ́wọ́lọ́wọ́ kó ṣàánú fún. Olúwa ṣàánú fún mi. Ayé mi yìí ó ń fẹ́ àánú. Ilé mi yìí ó ń fẹ́ àánú. Àlìmà kàsódò màkúsò tó lè mà tẹ̀. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún ayé mi. Orúkọ Jésù mo kó tàtàtà yé gàdà. Ṣàánú fún mi Ọlọ́run wa ni have mercy on me. Nananda koshoto lè máa rábàtì. Somebody lift your voice to God. Somebody cry before the Lord. That the Lord Jehovah God to have mercy upon your life. Kẹ́ni máa ń ṣẹ́lì kó ṣàánú fún ọ. Olúwa jẹ́ kí ayé mi kó rí àánú gbà. Ìwọ àánú Ọlọ́run tó ayé mi wá. Let the mercy of God to locate you. Let the mercy of God to find you. Àánú Ọlọ́run wá ayé mi rí láàárọ̀ yìí. Àánú Ọlọ́run wá iṣẹ́ mi rí láàárọ̀ yìí. Magali mako pepe satayada. Ó yá màmá ń bọ̀ ló wà sẹ́. Ní orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pàdágbára. Olúwa ṣàánú fún mi. Ó yá. Masodo makasate. Ó yá sọ fún Jésù láàárọ̀ yìí. Ẹni máa Ísírẹ́lì ṣàánú fún mi. Ayé mi fẹ́ àánú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa mo wojú rẹ. Ọlọ́run mi bàbá mo wojú rẹ. Ẹlẹ́dàá mi ọmọkùnrin rí wo ọwọ́ bàbá rẹ. Ọmọbìnrin tí wo ọwọ́ ìyá rẹ̀. Ó yá ò lé mi wo Jésù títí òfin dá mi lọ́lá. Owó ojú rẹ̀ owó ojú rẹ̀. Ọlọ́run mi alágbára gíga owó ojú rẹ̀. Ẹlẹ́dàá mi bọ́mọkùnrin tí wò ọwọ́ bàbá rẹ̀. Alágbára gíga bọ́mọbìnrin tí wò ọwọ́ ìyá rẹ̀. Ó yá ò lé mi wo Jésù títí òfin dá mi lọ́lá. Alágbára àwòjú rẹ̀ láàárọ̀ yìí. Agbójú sókè sí ọ Ọlọ́run mi. Níbi àánú ńlá, níbi orí ọ̀fẹ́. Lórí ọmọ wò, lórí ẹbí. Lórí ilé o, ní gbogbo ọ̀nà ní. Ó ṣàánú fún ọ ní gbogbo ọ̀nà sẹ́. Àánú Ọlọ́run kò dájú fún ayé rẹ o. Àánú Ọlọ́run kò dájú lórí ọmọ rẹ gbogbo. Àánú Ọlọ́run kò dájú lórí iṣẹ́ rẹ. Bàbá ó wojú rẹ. Ọlọ́run mi ó yá ó wojú rẹ. Ó yá Ẹlẹ́dàá mi ọmọkùnrin yìí wò ọwọ́ bàbá rẹ̀. Ọmọbìnrin tí wò ọwọ́ ìyá rẹ̀. Èmi wo Jésù
títí o. Óyá bàbá mi owó ojú rẹ. Aláròyé owó ojú rẹ. Óyá bàbá ẹlẹ́dàá mi. Bọ́mọkùnrin tí o ọwọ́ bàbá rẹ. Bọ́mọbìnrin tí o ọwọ́ ìyá rẹ. Èmi wo Jésù títí o fi dá mi lọ́lá. Ṣàánú ayé mi o. Ṣàánú iṣẹ́ mi o. Ọlọ́run mi. Ṣàánú ayé àwọn èèyàn ìgboro ògbò. Ṣàánú ilé àwọn èèyàn ìgboro láṣẹ. Ojú òní tì ọ́. Ọlọ́run kò gbé ọ níjà kó jà fún ọ. Onígbà Ọlọ́run kò bọ̀ ṣe kankan. Kó ràn ọ́ lọ́wọ́, kó fún ọ láṣeyọrí. Ní gbogbo ọ̀nà lórí ẹbí rẹ ni. Bàbá owó ojú rẹ. Ọlọ́run mi owó ojú rẹ. Ẹlẹ́dàá mi. Bọ́mọkùnrin tí o ọwọ́ bàbá rẹ̀. Ọmọbìnrin tí o ọwọ́ ìyá rẹ̀. Èmi wo Jésù títí o. Óyá owó ojú rẹ̀. Aláròyé owó ojú rẹ̀. Ẹlẹ́dàá mi. Bọ́mọkùnrin tí o ọwọ́ bàbá rẹ̀. Bọ́mọbìnrin tí o ọwọ́ ìyá rẹ̀. Èmi wo Jésù títí mo fi dá mi lọ́lá. Ẹ pọ orúkọ Jésù bí tó wà sẹ́. Ọlọ́run ṣàánú ayé mi àkókò tó. Ìwọ ni mo gbójú sókè sí o. Ìwọ ni mo fi ọkàn mi gbẹ́kẹ̀lé. Ó dán kó ṣàánú fún ọsẹ. Olúwa mo wojú ẹ láàárọ̀ yìí. Èmi ò gbójú mi sórí òkè wọn ni. Ó ní bo ni ìrànlọ́wọ́ ó ti wá. Ó ní ìrànlọ́wọ́ yóò tọwọ́ Olúwa wá, ọba tó dó ọ̀run ayé. Ẹ pe orúkọ Jésù. Olúwa jẹ́ kí ìrànlọ́wọ́ wá fún mi láàárọ̀ yìí. Olúwa jẹ́ kí ìrànlọ́wọ́ kó wá fún mi láàárọ̀ yìí. Ó ní èmi ò gbójú mi sórí òkè wọn ni. Ó ní bo ni ìrànlọ́wọ́ yóò ti wá. Ó ní ìrànlọ́wọ́ yóò tọwọ́ Olúwa wá, ọba tó dá ọ̀run ayé. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ìrànlọ́wọ́ ó yá wá fún mi láàárọ̀ yìí. Orúkọ Jésù dáadáa. Ìwọ ìrànlọ́wọ́ níbikíbi tó wà ó yá dìde fún mi ayé mi láàárọ̀ yìí. Orúkọ Jésù. Ìwọ ìrànlọ́wọ́ makandari mokoshata yaba ó yá dìde fún ayé mi o. Ìwọ ìrànlọ́wọ́ níbi ńlá níbi gíga dìde fún iṣẹ́ mi. Ẹ pọ orúkọ Jésù. Makandari mokoshata li makata. Sọ fún Ọlọ́run alààyè, ìwọ ìrànlọ́wọ́ dìde fún mi láàárọ̀ yìí. Pọ orúkọ Jésù níbi tó wà. Ó yá pọ orúkọ Jésù yẹn. Ìwọ ìrànlọ́wọ́ ó yá dìde fún ayé mi. Ìwọ ìrànlọ́wọ́ dìde lórí iṣẹ́ mi. Ọmọlọ́run lanu kó gbàdúrà sọ fún Jésù. Ìwọ ìrànlọ́wọ́ níbi ńlá. Makaba kushatoli makasate. Mokariba kasodo yaba. Ẹ pe orúkọ Jésù. Ó yá ìwọ ìrànlọ́wọ́ máa bọ̀ fún ayé mi. Ask the Lord for help, oh God. Somebody pray that Lord Jehovah God to help you. Sọ fún Ọlọ́run alààyè. Makaparoso tai makata. Ọmọlọ́run lanu kó gbàdúrà ìwọ ìrànlọ́wọ́ dìde fún ayé mi láàárọ̀ yìí. Let there be help, oh God. In the name of Jesus. Ìwọ ìrànlọ́wọ́ níbi ńlá níbi gíga. Ní orúkọ Jésù dìde fún ayé mi láàárọ̀ yìí. Ó yá màmá pé orúkọ Jésù makaparoso tayaba. Ó yá. Ní orúkọ Jésù. Ìwọ ìrànlọ́wọ́ makando rimoko shatayabo le prado shiketelebo makataliba ko sotoliaba. Ìwọ ìrànlọ́wọ́ dìde fún ayé mi láàárọ̀ yìí. In the name of Jesus. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi
Olúwa wa ẹ má bínú mo fẹ́ rí pé kíní ìfẹ́ kú ni. I need the power bank. That's this phone. Ẹ porúkọ Jésù ìwọ ìrànlọ́wọ́ dé fún iṣẹ́ mi láàárọ̀ yìí. Ẹ sọ fún Ọlọ́run alààyè ìwọ ìrànlọ́wọ́ dé fún ayé ọmọ mi láàárọ̀ yìí. Ìwọ ìrànlọ́wọ́ let there be help, oh God. Ó ní èmi ó gbójú mi sórí òkè wọn ni. Ó ní ibo ni ìrànlọ́wọ́ ti wá. Ó ní ìrànlọ́wọ́ ló ti ọwọ́ Olúwa wá, ọba tó dá ọ̀run òun ayé. Ẹ pe orúkọ Jésù. Olúwa jẹ́ kí ìrànlọ́wọ́ wá fún mi láàárọ̀ yìí Ọlọ́run alààyè. Ẹni tó ṣẹ̀dá mi láàárọ̀ yìí jẹ́ kí let there be help from you, O God, this morning. I've lifted up my eyes unto you. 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 I've lifted up my eyes unto you, O God. Let there be a great help for my life. Let there be a great help for me. Let there be a great help for my life. Orúkọ Jésù, ìwọ ìrànlọ́wọ́ dìde fún iṣẹ́ mi láàárọ̀ yìí. Ìwọ ìrànlọ́wọ́ dìde fún ayé ọmọ mi láàárọ̀ yìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa jẹ́ kí ìrànlọ́wọ́ dìde fún ayé mi. Olúwa jẹ́ kí ìrànlọ́wọ́ dìde fún iṣẹ́ mi. Somebody lift your voice and begin to tell the Lord. Olúwa, ìwọ ìrànlọ́wọ́ níbi ńlá flatel di Ọlọ́run wá fún ayé mi láàárọ̀ yìí. I've lifted up my voice to you. I've lifted up my voice to you, O God. Mo ti gbójú sókè sí ìwọ Ọlọ́run. I've lifted up my eyes unto you. I've lifted up my eyes to you. Lord, I pray, let there be a great help for me. Let there be a great help for my life. Let there be a great help for my children. Let there be a great help for my family. I've lifted up my eyes unto you. Mo ti gbé ojú mi sókè sí Ọlọ́run láàárọ̀ yìí. I've lifted up my eyes to you, O God. I've lifted up my soul unto you. Somebody lift your voice and begin to tell the Lord that you have lifted up your eyes unto the Lord. Let there be help for my life. Ìwọ ìrànlọ́wọ́ dìde fún ayé mi. Ìwọ ìrànlọ́wọ́ dìde fún iṣẹ́ mi. Ìwọ ìrànlọ́wọ́ dìde fún ilé mi kó gbà. Iṣẹ́ mi kó gbà. Ilé mi kó gbà. Ọ̀nà mi kó gbà. Ayé mi kó gbà. Ní orúkọ Jésù. Olúwa dìde ìrànlọ́wọ́ fún ayé mi láàárọ̀ yìí. Somebody begin to pray for God's help for your life. Pray for God's help for your soul. Pray for God's help in your marriage. Pray for God's help in your life. Orúkọ Jésù. Let there be help for my soul, O God. In the name of Jesus, let there be help for my life, O God. Ikapaposoto parupataya, liprendo siketelebo, rebakatoko pesuteyabo, lepranda tikelima. In the name of Jesus, let there be help for me, O God. In the name of Jesus, Olúwa dìde fún ìrànlọ́wọ́ fún ayé mi. In Jesus' name we pray. Ẹ porúkọ Jésù, ìwọ ìrànlọ́wọ́ jáde fún iṣẹ́ mi lónìí. Ìwọ ìrànlọ́wọ́ dìde fún ilé mi lónìí. Bí orúkọ Jésù, ìwọ ìrànlọ́wọ́ dìde fún ayé ọmọ mi. Ayé ọmọ rẹ kó rí ìrànlọ́wọ́ gbà láàárọ̀ yìí. Ìwọ ìrànlọ́wọ́ dìde fún ilé mi. Ẹ bí orúkọ Jésù dìde fún iṣẹ́ mi sẹ́. Olúwa fún mi ní ìrànlọ́wọ́ rẹ. Olúwa fún ayé mi ní ìrànlọ́wọ́ rẹ. Olúwa fún iṣẹ́ mi ní ìrànlọ́wọ́ rẹ. Olúwa fún iṣẹ́ mi ní ìrànlọ́wọ́ Ọlọ́run ni o. All what we need this morning is the help of God. All what we are crying for is the help of God. That the one that owns you, that the one that you call upon to help you. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ìrànlọ́wọ́ ńlá níbi ààyè ńlá dìde fún iṣẹ́ mi lónìí. Somebody pray for that help. Kí ìbànújẹ́ mi kó parẹ́. Kí ẹ̀gàn mi kó tán lónìí. Ìwọ ìrànlọ́wọ́ dìde fún iṣẹ́ mi, dìde fún ọ̀nà mi. Ìwọ ìrànlọ́wọ́ dìde fún ilé mi sẹ́. Ìwọ ìrànlọ́wọ́ dìde fún ìrìn àjò mi. Ìwọ ìrànlọ́wọ́
Mokoba kusotoli makupe sete. Bí orúkọ Jésù, ìwọ ìrànlọ́wọ́, ó yá bá ayé mi pàdé. Ó yá màmá bolo wà. Orúkọ Jésù, Olúwa dé ìrànlọ́wọ́ fún mi. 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 Olúwa dé ìrànlọ́wọ́ lórí ọmọ mi. Olúwa dé ìrànlọ́wọ́ lórí ọkàn mi. I need that help, oh God. Let that be help, Jehovah God, for my life this morning. Let that be help, Jehovah God, for my children this morning. Let that be help for my healing, oh God. Olúwa jẹ́ kí ìrànlọ́wọ́ dé fún ìwòsàn mi. Let me help in my business. Help me orúkọ Jésù. Olúwa dé ìrànlọ́wọ́ fún mi. Ojú ò gbọdọ̀ tì mí. Ayé ò gbọdọ̀ yọ̀ mí. Andayaba kó soto tolikaba. Ó yá màmá níbo ló wà sẹ́? Ní orúkọ Jésù. Ẹni tó pọ̀ nípa àtagbára. Gbé ìrànlọ́wọ́ dìde fún mi. Olúwa gbé ìrànlọ́wọ́ dìde fún mi. Olúwa gbé ìrànlọ́wọ́ dìde fún mi. Ní orúkọ Jésù. Ó yá. Mako pepe satatata. Lo prada tatata. Masoto toto kaba. Roba kushetelebo. Dé ìrànlọ́wọ́ fún mi láàárọ̀ yìí. Somebody pray for that help. In Jesus' name, we pray. Can you do a favor? I think today is the 4th day. Begin to share it to 4 people. You can do that for 4 people. Ẹ pé orúkọ Jésù. Ìrànlọ́wọ́ ò gbọdọ̀ jìnnà sí ayé mi. That's what you need. You need the help of God. That's what you need in your marriage, the help of God. There's something going on in your life you need the help of God for. There's something going on in your life that you need the help of God. Nǹkan kan ṣẹlẹ̀ nínú ayé rẹ, o ní ìdìrànlọ́wọ́ Ọlọ́run fún. O ní ìdìrànlọ́wọ́ àìbímọ rẹ, o ní ìdìrànlọ́wọ́. Ọkọ tó wá láti jọ o ti wá títí tí o ti rí. You have searched, but you have not yet found. O ti sá kiri, yẹn kò tí tó jọ. Ẹ pé orúkọ Jésù láàárọ̀ yìí. Olúwa mo gbé ojú sókè sí ọ. Ó ní èmi ó gbé ojú mi sí orí òkè wọn ni. Ó ní ibo ni ìrànlọ́wọ́ ti wá. And he defined it that ìrànlọ́wọ́ yóò ti ọwọ́ Olúwa wá. That your help shall come from the Lord. Ó yá kó ti ọwọ́ Olúwa jẹ́ kí ìrànlọ́wọ́ wá fún ayé mi láàárọ̀ yìí o. Olúwa jẹ́ kí ìrànlọ́wọ́ wá fún iṣẹ́ mi láàárọ̀ yìí. Can you lift your voice and begin to pray? Makari Masaida. Mokoba kupepe satoko totodia. Lobrali makasada. Thank you, my daddy. In Jesus' name we pray. There's somebody Opeyemi, gbàdúrà dada. If anybody here that is Opeyemi, gbàdúrà dada. Ìrànlọ́wọ́ kó dé fún ọ láàárọ̀. Mo gbàdúrà kí ìrànlọ́wọ́ kó wá fún ọ láàárọ̀ yìí. Opeyemi, anybody that bears that. Kí ìrànlọ́wọ́ kó wá fún ayé rẹ láàárọ̀ yìí. Mo gbàdúrà kí ìrànlọ́wọ́ kó dìde fún ayé yín láàárọ̀ yìí. Ní orúkọ Jésù. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Ẹ pé orúkọ Jésù. Ìwọ ìrànlọ́wọ́ ńlá níbi àyè ńlá láti mú ìbànújẹ́ mi kúrò. Ìwọ ìrànlọ́wọ́ ńlá níbi àyè ńlá. Olúwa gbé ìrànlọ́wọ́ dìde fún mi. Olúwa gbé ìrànlọ́wọ́ dìde fún ayé mi. Ìrànwọ́ Ọlọ́run máa bọ̀ nínú ayé mi sẹ́. Olúwa ò rán ìrànlọ́wọ́ rẹ̀ sínú ayé àwọn èèyàn yìí. Káyé rí o, káyé lè mọ̀ sẹ́. Kí káyé lè mọ̀ pé wọ́n lọ́lọ́run mi. Orúkọ Jésù, Olúwa rán ayé àwọn èèyàn yìí lọ́wọ́. Kí gbogbo ìtìjú wó kúrò ní gbogbo ọ̀nà sẹ́ o. Orúkọ Jésù, ìwọ ìrànlọ́wọ́ ńlá níbi àyè ńlá dìde fún ayé mi. Ó ti tó gẹ́ o Jésù. Mo ti dààmú tó. Ó ti tó gẹ́ o Jésù. Enough is enough. Jẹ́ kí òkun èṣù ayé mi kó parẹ́ sẹ́. Ó ti tó gẹ́ o Jésù alágbára. Ó ti tó gẹ́ o Jésù. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí òkun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Mo ló ti tó gẹ́ o
to have mercy on you. Ṣàánú mi o Bàbá, ṣàánú mi o, ó yá ṣàánú mi, ṣàánú lórí ọmọ mi, lórí aya rẹ, ṣàánú mi o Bàbá, ó yá ó yá yá. Jésù, àìní máa ṣàìdá, ó yá ṣàánú mi, ṣàánú ilé mi o. Jésù Olúwa ṣàánú fún mi, wáyé mi rí àánú lágbà bí orúkọ Jésù bí tó wà sẹ́. Ask the Lord to have mercy on you. Àkókò ti tó fún àánú ayé mi. It's time for your mercy to locate my life. Olúwa, àkókò ti tó fún àánú ayé àwọn ọmọ mi gbogbo. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù, Olúwa, àkókò ti tó fún àánú rẹ lórí ayé mi. Ó dá kí àánú kó ṣẹlẹ̀ fún ọ̀nà ọdún yìí. Ó dá kí àánú kó ṣẹlẹ̀ lórí ilé rẹ gbogbo. Ó dá kí àánú kó ṣẹlẹ̀ lórí iṣẹ́ rẹ. Ẹ pe orúkọ Jésù. Ẹni mọ Ísírẹ́lì ṣàánú fún ayé mi lónìí. Ẹni mọ Ísírẹ́lì ṣàánú fún mi. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù sẹ́. Olúwa ṣàánú fún ayé mi. Have mercy on me. Pe orúkọ Jésù. Olúwa ṣàánú fún ọ̀nà mi. Ìkàdáàdà bàkúsọ̀ tó bradate. Sọ fún Jésù sẹ́. Olúwa ṣàánú fún mi. Àkókò àánú ti tó fún mi o. Àkókò àánú ti tó fún lórí iṣẹ́ mi. It's time for your mercy in my life. It's time for my life to experience your mercy. Àkókò ti tó fún ayé mi kó gba àánú yìí. Ó dá kó kàn láti ọjọ́ tó ti ń lé kiri yẹn. Ó dá kó wá kó dá kó tọ̀ ayé rẹ̀ wá láti ọjọ́ tó ti ń wá kiri. Ó yá màmá níbo ló wà? Káàlì màkósà tó lè ha. Ó yá níbo ló wà sẹ́? Ẹ ṣàánú fún ayé mi. Ẹ ṣàánú lórí iṣẹ́ mi. Ẹ ṣàánú lórí ọ̀nà mi. Ẹ ṣàánú lórí ilé mi. Ní orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ fi àánú gbà mí. Ẹ fi àánú gbà mí. Ẹ fi àánú bẹ̀ mí wò. Ẹ fi àánú gbà mí. Ẹ fi àánú bẹ̀ mí wò. Ẹ fi àánú gbà mí. Ẹ fi àánú bẹ̀ mí wò. Ẹ fi àánú gbà mí. Ẹ fi àánú bẹ̀ mí wò. Ẹ fi àánú gbà mí. Ẹ fi àánú bẹ̀ mí wò. Ó yá màmá ń bolo wá. Ní orúkọ Jésù. Fi àánú gbà mí láàárọ̀ yìí. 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 Ní orúkọ Jésù. Fi àánú gbà mí láàárọ̀ yìí. Ní orúkọ Jésù. Fi àánú gbọ́ ọmọ mi láàárọ̀ yìí. Ó yá orúkọ Jésù. Olúwa fàánú gbà mí. Màmá gbàdúrà ní orúkọ Jésù. Ó dá kí àánú Ọlọ́run kó wọ orí. Ó dá kí àánú Ọlọ́run kó ṣe tiẹ̀ fún ọ. Ní orúkọ Jésù. Fi àánú gbà mí láàárọ̀ yìí. Olúwa fi àánú gbà mí. Iṣẹ́ mi ò gbúdọ̀ bàjẹ́. Olúwa fi àánú gbà mí. Ilé mi ò gbúdọ̀ dàrú. Olúwa fi àánú gbà mí. Ask the Lord to have mercy. Olúwa fi àánú gbà mí. Mi gbúdọ̀ ṣàṣìdànù lórílẹ̀-èdè yìí o. Ní orúkọ Jésù. Tèmi ò gbúdọ̀ gbé láàrin ẹbí sẹ́. Olúwa fi àánú gbà mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa mo fẹ́ fi dá lójú pé ohun tán pè ní Ọlọ́run wà. Ẹni tán pè ní Ọlọ́run ó wà. Just know that. I mean, ayé ò kàn run by your own self. The life, there's no evolution nowhere. There's no evolution. The life, the course run in self. I mean, there's no someone in charge. Kò sí Ọlọ́run bí kankan ẹ kàn pariwo ní kò sí ẹni tó ń gbọ́ ẹ kò sí ẹni tó ń sọ̀rọ̀ ẹni tó ń pè ní Ọlọ́run wà. And so far there is a God. Tí Ọlọ́run bá ti wà pé ó dán kí nǹkan kan ṣẹlẹ̀ ó nídìí ẹ ìwọ ní a nídìí ẹ. So far there is a God. I need it. You need it. Tí Ọlọ́run bá ti wà a nídìí ẹ. Ayé ò lè dídé rán ọ̀nà kọ́ sára ẹ̀. Ẹnìkan ní tí ìyá bá jẹun títí ogun ayé bá ṣe òun títí á fòun lẹ̀ kò lè fi lẹ̀ ogun ayé ẹ̀ ní ó pa. You need God to help you. I need God to help me. That's why you need to call upon Him. That's why you need to lift your voice. That's why you need to go to Him. Everything needs prayer. Gbogbo ló need àdúrà. And what is prayer? Prayer is telling the one that created you that you need the help of Him. And He
can't get it without you talking to him. You can't get that help without you running to God. Mo sátọ̀ wá láàárọ̀ yìí nítorí tèmi Olúwa dìde. Mo kọ́ ní màá kó pẹpẹ sẹ̀tẹ̀kẹ̀tẹ̀. Ó yá màmá nítorí tèmi ní orúkọ Jésù Olúwa dìde nítorí ayé ọmọ mi má dákẹ́. Ó mà kó bà kó pàpà sàtà. Ó yá nítorí tèmi Olúwa dìde Ọlọ́run mi dìde o. Dìde Ẹlẹ́dàá mi dìde o. Dìde o kò gbèjà mi jà bàbá dìde Ọlọ́run mi dìde o. Bàbá dìde Ọlọ́run mi dìde o. Dìde Ẹlẹ́dàá mi dìde o. Dìde o kò gbèjà mi jà bàbá dìde Ọlọ́run mi dìde o. Ọwọ́ rẹ̀ dà. Dìde Ọlọ́run mi dìde o. Lórí iṣẹ́ rẹ̀ o. Dìde Ọlọ́run mi dìde. Ojú ògbúdọ̀ ti ayé mi. Dìde Ọlọ́run mi dìde. Ayé ògbúdọ̀ yọ nínú ayé rẹ̀ o. Dìde Ọlọ́run mi dìde. Má jẹ́ oṣù mi o bàbá mi o. Dìde Ọlọ́run mi. Má jẹ́ òrẹ̀ mi Ọlọ́run aláìṣẹ́. Dìde Ọlọ́run mi dìde o. Má jẹ́ káyé béèrè pé wọ̀dà. Ó yá. Má jẹ́ káyé béèrè pé wọ̀dà. Ó yá sọ fún Jésù. Ó yá lórí ọmọ lórí ẹbí. Ó pàkáyì mà kó bá pẹ̀sẹ̀jà. Má jẹ́ káyé béèrè pé wọ̀dà. Ọlọ́run mi ni. Má jẹ́ káyé béèrè pé wọ̀dà bàbá mi. Alálàlàlàlà sàtàtà. Ó mà kó bá rúbà kápátá. Ìsàkóso tó ní mọ́kọ́ pẹ̀tẹ̀. Ó yá lórúkọ Jésù. Má jẹ́ káyé béèrè pé wọ̀dà sẹ́wọ̀. Ọlọ́run mi ni. Má jẹ́ káyé béèrè pé wọ̀dà bàbá mi. Ọlọ́run mi dìde o lórí ọmọ gbogbo dìde. Ọlọ́run mi dìde lórí ẹbí lórí ọ̀rẹ́ lórí iṣẹ́ lórí ara o. Ọlọ́run mi dìde. Má jẹ́ káyé béèrè pé wọ̀dà bàbá mi. Ọlọ́run mi dìde. Ó yá ràn mí lọ́wọ́ Ẹlẹ́dàá mi. Nana ó yá ràn mí lọ́wọ́ Olódùmarè bàbá. Ọlọ́run mi dìde o. Ó yá dìde. Ọlọ́run mi dìde o. Dìde Ẹlẹ́dàá mi dìde o. Dìde o gbogbo ìjà mi jà bàbá dìde. Ọlọ́run mi dìde o. Isaiah chapter 62 verse 1 say, for Zion's sake I will not keep silent. Tí Ọlọ́run bá sọ pé nítorí Síónì òun ò ní dákẹ́. For Jerusalem's sake I will not remain quiet till our vindication shine out like dawn and our salvation like blazing torch. Ọlọ́run sọ pé nítorí Síónì òun ò ní dákẹ́. Ẹ pe orúkọ Jésù nítorí tèmi náà Olúwa dìde. Nítorí ayé mi Olúwa dìde fún mi. Orúkọ Jésù níbi tó wà. Nítorí iṣẹ́ mi Olúwa dìde. Ó dá kó dìde kó gbà mí. Ó dá kó fi àyè gbà mí. Ó dá kó dé kó lànà fún mi. Ẹ pe orúkọ Jésù níbi tó wà. Olúwa dìde. Dìde kí ayé rí. Dìde kí ayé rí. Olúwa mi. Orúkọ Jésù dìde kí ọ̀nà là. Dìde kí ayé mi kó gbójútù. Dìde kó bọ́ sí fún mi láyé. Ẹ pe orúkọ Jésù. Olúwa bẹ̀rẹ̀ ohun tuntun. Dìde. Nawọ́ agbára rẹ̀ sínú ayé mi.
Náwó agbára rẹ sórí iṣẹ́ mi. Náwó agbára rẹ sórí ilé mi. Bàbá jẹ́ kéèyàn kó mọ̀, kó ṣe mí lóore. Náwó agbára rẹ sórí ilé mi. Náwó agbára rẹ sórí iṣẹ́ mi. Náwó agbára rẹ sórí ilé mi. Bàbá jẹ́ kéèyàn kó mọ̀, kí lóore. Óyá óyá náwó agbára rẹ sórí ilé mi. Náwó agbára rẹ sínú iṣẹ́ mi. Náwó agbára rẹ sínú ilé mi. Bàbá jẹ́ kéèyàn kó mọ̀, kó ṣe mí lóore. Óyá óyá o, kó parí Ọlọ́run alààyè. Óyá óyá, Ọlọ́run kó ṣàánú fún ọ, kó ṣàánú fún ilé rẹ ni, kó ṣàánú fún ayé ọmọ rẹ, kó ṣàánú lórí ẹbí rẹ. Òun wíṣẹ́. Óyá náwó agbára rẹ sórí ilé mi. Óyá náà jáde o, Ọlọ́run mi. Óyá náà jáde o sínú ayé àwọn èèyàn yìí. Óyá náà jáde o lórí ilé wọn ni. Óyá náà jáde o lórí iṣẹ́. Ayé máa ka pàpàpàpàpàtà. Óyá óyá o, Ọlọ́run mi. Óyá óyá o, Ẹlẹ́dàá mi. Óyá náà jáde o káyé yìí. Óyá náà jáde o káyé lè mọ̀. Óyá óyá, óyá Olódùmarè. Náwó agbára rẹ. Óyá óyá sórí ayé mi. Óyá óyá náwó agbára rẹ. Sọ bẹ́ẹ̀. Óyá náwó agbára rẹ. Óyá óyá lórí iṣẹ́ ṣe yí gbàdúrà. Náwó agbára rẹ. Óyá óyá nínú ayé mi. Óyá óyá náwó agbára rẹ. Lórí iṣẹ́ mi. Óyá óyá náwó agbára rẹ. Óyá óyá, óyá Olúwa ṣe yí gbàdúrà. Ó máa kà ní máa kà tàtàtàtàtàtà. Óyá óyá náwó agbára rẹ. Lórí ilé mi. Bàbá náwó agbára rẹ. Lórí iṣẹ́ mi. Náwó agbára rẹ. Sórí ilé mi. Bàbá náwó agbára rẹ. Lórí ilé mi. Óyá óyá náwó agbára rẹ. Sórí ilé mi. Óyá óyá náwó agbára rẹ. Sórí iṣẹ́ mi. Náwó agbára rẹ. Sórí ilé mi. Náwó agbára rẹ. Sórí iṣẹ́ mi. Náwó agbára rẹ. Sórí ilé mi. Náwó agbára rẹ. Bàbá náwó agbára rẹ. Lórí iṣẹ́ mi. Náwó agbára rẹ. Bàbá mi máa lórí ilé mi. Olódùmarè náwó agbára rẹ. Lórí iṣẹ́ mi. Náwó agbára rẹ. Sórí ilé mi. Náwó agbára rẹ. Sórí iṣẹ́ mi. Óyá óyá náwó agbára rẹ. Sínú ilé mi. Bàbá mi máa náwó agbára rẹ. Lórí ilé mi. Óyá óyá náwó agbára. Láàárọ̀ yìí. Lórí iṣẹ́ mi. Bàbá náwó agbára rẹ. Lórí ilé mi. Ẹ pe orúkọ Jésù màmá. Ọlọ́run náwó agbára jáde o. Ó dán kí orin kó tẹ̀ mí lọ́wọ́ o. Tí ò bá dákẹ́ nítorí Síónì, o gbọ́dọ̀ dákẹ́ nítorí ayé mi o. Nítorí Jerusalem tí ìwọ Ọlọ́run ò bá dákẹ́, nítorí ayé mi ò gbọ́dọ̀ dákẹ́. Ó ní for Zion's sake I will not keep silent. Àpẹ Ọlọ́run ò ní dákẹ́. Ẹ pe orúkọ Jésù. Nítorí ayé mi náà, o gbọ́dọ̀ dákẹ́ bàbá mi. Ọmọ Ọlọ́run lánàá kó gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Nítorí ayé mi ò gbọ́dọ̀ dákẹ́ o.
nítorí ayé ọmọ mi ò gbọdọ̀ dákẹ́ o, nítorí iṣẹ́ mi ò gbọdọ̀ dákẹ́ o, nítorí ọ̀nà mi ò gbọdọ̀ dákẹ́ o, ní orúkọ Jésù. Má dákẹ́ nítorí ayé mi bàbá, má dákẹ́ nítorí iṣẹ́ mi bàbá, má dákẹ́ nítorí ayé ọmọ mi bàbá, ní orúkọ Jésù. Orúkọ Jésù dára. Olúwa ò gbọdọ̀ dákẹ́ nítorí ayé mi yìí, ò gbọdọ̀ dákẹ́ nítorí ayé ọmọ mi yìí, ò gbọdọ̀ dákẹ́ nítorí iṣẹ́ mi yìí, ò gbọdọ̀ dákẹ́ nítorí ọ̀nà mi gbogbo, ò gbọdọ̀ dákẹ́ nítorí ìrànlọ́wọ́ rẹ, ò gbọdọ̀ dákẹ́ ní orúkọ Jésù. Mọ́nà ńlá ni kò gbàdúrà nítorí ayé rẹ, Ọlọ́run ò gbọdọ̀ dákẹ́ nítorí ayé rẹ, Ọlọ́run ò gbọdọ̀ dákẹ́ ní orúkọ Jésù. Nítorí iṣẹ́ mi ò gbọdọ̀ dákẹ́, Ọlọ́run alààyè má dákẹ́ nítorí ayé mi, má dákẹ́ nítorí iṣẹ́ mi, má dákẹ́ nítorí ayé ọmọ mi ní orúkọ Jésù. Ọmọlá ńlá ni kò pe Jésù sẹ́, ò gbọdọ̀ dákẹ́. Olùgbàlà má dákẹ́ nítorí ayé àwọn èèyàn yìí tó tọ̀ wá, ó yá nítorí ayé àwọn èèyàn yìí èyí tó gbójú sókè sí ọ, nítorí ayé àwọn èèyàn yìí èyí tó gbọ́, nítorí ayé àwọn èèyàn yìí èyí tí ń béèrè fún ìbùkún, nítorí ayé àwọn èèyàn yìí èyí tí ń béèrè fún àṣeyọrí, nítorí ayé àwọn èèyàn yìí èyí tí ń béèrè fún ògo, nítorí ayé àwọn èèyàn yìí èyí tí ń béèrè fún ìrànlọ́wọ́, nítorí ayé àwọn èèyàn yìí èyí tí ń béèrè fún ìbùkún. Má dákẹ́ bàbá, má dákẹ́ bàbá, má dákẹ́ bàbá ní orúkọ Jésù. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Ohun tí ayé gbà sọnù lọ́wọ́ mi, whatever I have lost, that their ohun tí wọ́n gbà sọnù lọ́wọ́ mi, Olúwa dá padà. Wàá gbà láàárọ̀ ẹ̀ padà, ṣàmì dáadáa. Ohun tí ayé gbà sọnù lọ́wọ́ mi, ẹni máa ń sún ẹ̀ lè dá padà fún mi. Ohun tó sọnù lọ́wọ́, ohun tí ayé gbà sọnù lórí iṣẹ́ mi, ẹ̀mí máa dá padà. Ohun tí ayé gbà sọnù lọ́wọ́ mi, Olúwa dá padà. Ẹ pe orúkọ Jésù. Mukaili makaya sodeni makapero petekata. Ohun tí ayé gbà sọnù lọ́wọ́ mi o, ẹni máa ń sún ẹ̀ lè gbà padà lónìí. Return it back to me. Ili makafa tó ní àdàyàdé. Orúkọ Jésù. Ohun tí ayé gbà sọnù lórí iṣẹ́ mi lónìí, ó yá bọ́lọ́wà, ó yá dá padà. Àkókò àṣeyọrí ti tó, dá padà. Àkókò ògo ti tó. Ohun tí ayé gbà sọnù lórí ayé mi o, dá padà, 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 dá padà. Olùgbàlà, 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 dá padà. Ohun tí ayé gbà sọnù lọ́wọ́ mi ní orúkọ Jésù. Ohun tó bọ́ sọnù nínú ayé mi lónìí, ohun tó bọ́ sọnù lórí iṣẹ́ mi lónìí, ohun tó bọ́ sọnù nínú ayé ọmọ mi lónìí, ó yá kó orúkọ Jésù. Ẹni máa ń Ísírẹ́lì, ó yá kó padà fún mi. Makali makopa sata, ó yá ní orúkọ Jésù. Ògo ló sọnù ní, àṣeyọrí ló sọnù. Whatever you have lost, ask God to restore back to you this morning. Whatever that you have been robbed of, ohun tó ti jà mí lólè rẹ̀, àkókò àti ìgbà ni, àṣeyọrí ìbùkún ni, èyí tó ti jà mí lólè rẹ̀, ó yá ń bolo wà màmá. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ kó padà wá, ẹ kó padà wá. Nígbà tí Olúwa dá ìkólọ Síónì padà, ó là wá dàbí ẹ tí ń lálà. Mo gbàdúrà fún yín láàárọ̀ yìí. Ohun tó sọnù, ìgbà ni, àkókò ni, àṣeyọrí lórí ìbùkún ni, ògo ni, ẹwà ni, èyí tó ti sọnù, Olúwa dá padà. Àmín. Sàmì dáadáa. Ìkàbà kó sòtó di màkàtà. Mo wá ní orúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì, ní orúkọ Jésù. Ohun tó sọnù lọ́wọ́ yín pátá, ohun tí ayé jí gbé, whatever you have been robbed of, ohun tó ti jà olólè rẹ̀, ohun tí ayé ti sọnù mọ́ lọ́wọ́, ní orúkọ Jésù, ọ̀run kó dá padà. Àmín. Olúwa dá padà. Àmín. Olúwa dá padà. Àmín. Olúwa dá padà. Àmín. Àṣeyọrí rẹ ni, ògo rẹ ni, ẹwà rẹ ni, ìbùkún rẹ ni. Ìkàbàbọ̀ sòtólìà, kònà ibi kìsẹ̀tẹ̀lìà, gòdòbòkò sọ́dí mọ́kò pẹ̀rẹ̀bẹ̀dẹ̀. Whatever that you have lost, ìkàdẹ̀dẹ̀ mọ́kò pẹ̀rẹ̀. I stand by the authority of my Father. Mo sọ nípa agbára àṣẹ Ọlọ́run tó rán mi níṣẹ́. Ó yá kó padà wá. Àmín. Ní orúkọ Jésù, gbà padà. Àmín. Ohun tí ayé jí gbé mọ́ lọ́wọ́, ohun tí ìgbà tí àkókò rọ́ọ̀bù ẹ, kìtẹ́lì mọ́kò pẹ̀ sọ́tò yá.
I stand by the authority of my Father. Mo sọ nípa agbára àṣẹ Olódùmarè. Mo pàṣẹ lónìí. Ó yá gbà padà. Àmín. Ní orúkọ Jésù gbà padà. Àmín. Ohun tó sọnù gbà padà. Ohun tó yẹ gbé mọ́ lọ́wọ́ gbà padà. Ohun tó jí gbé gbà padà. Gbà padà. Títorí Síónì tí Ọlọ́run ò bá dákẹ́. If God never silent because of Zion, ní orúkọ Jésù, ó yá kó gbé ẹ̀tọ́ rẹ padà fún ọ. Gbà padà. Gbà padà. Gbà padà. Gbà padà. Àṣeyọrí kó dé bọ̀. Àṣeyọrí kó dé bọ̀. Kó dé bọ̀ ọmọ rẹ. Ní orúkọ Jésù, àṣeyọrí kó dé bọ̀. Kó dé bá ilé rẹ. Àṣeyọrí kó dé bọ̀. Kó dé bá ọ̀nà rẹ. Àṣeyọrí kó dé bọ̀. Kó dé bá iṣẹ́ rẹ. Ojú ò ní tì ọ́. Ara ò ní ní ọ́. Ojú ò ní tì ọ́. Ara ò ní ní ọ́. Ojú ò ní tì ọ́. Ara ò ní ní ọ́. Ojú ò ní tì ọ́. Ara ò ní ní ọ́. Ò ní dẹni lẹ́lẹ̀. Ò ní dẹni ẹ̀gàn. Ìrètà sún fún Ísírẹ́lì ló mọ̀. Ìrè Olúwa kó mọ̀. Ìrètà sún fún Ísírẹ́lì ló mọ̀. Ìrè Olúwa kó mọ̀. Ìrètà sún fún Jákọ́bù ló mọ̀. Ìrè Olúwa kó mọ̀. Ìrètà sún ní gbogbo ọ̀nà kó mọ̀. Ìrè Olúwa kó mọ̀. Ìrè ògo kó mọ̀. Ìrè ìbùkún kó mọ̀. Ìrè àṣeyọrí kó mọ̀. Ìrè àtìrọ́mọbí kó mọ̀. Ayé ò ní yọ̀. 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 Makaba kó ṣata. Le prando kó pẹ̀rẹ́ pàtà. Ayé ò ní yọ̀. Ní orúkọ Jésù. Ayé ò ní yọ̀. Ní orúkọ Jésù. Akapata. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbàdúà fẹ́nìkan. Ẹnikẹ́ni tó pè ọ́ lẹ́ni àfubú. Ẹnikẹ́ni tó pè ayé rẹ lẹ́ni àfibú. Ogun yẹ kó ṣẹ́ láàárọ̀ yìí. Àmín. Mo gbàdúà fún ọ lónìí. Ẹnikẹ́ni tó pè ọ́ lẹ́ni àfubú. A cursed one. Ẹnikẹ́ni níbikíbi tá ayé ti pè ọ́ lẹ́ni àfibú. Ẹnikẹ́ni mo sọ nípa agbára ẹni tó rán mi lónìí. Ibikíbi tí ayé ti pè ọ́ lẹ́ni àfibú. Ní orúkọ Jésù, èmi yí padà lónìí gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀. Ó di ẹni rere. Àmín. You are no more a cursed one today. You are a blessed one. You are no more a cursed one today. You are a blessed one. You are no more a cursed one today. You are a blessed one. Ní orúkọ Jésù. You are no more a cursed one today. You are a blessed one. I decree, I declare. You say, I will decree a thing, and that very thing shall be established. Ó ní èmi ó pàṣẹ. Ó ní ìwọ Ọlọ́run yóò sì fìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Mo pàṣẹ níbikíbi tó ti pè ọ́ ní ẹni àfibú. Ní orúkọ Jésù, ìwọ di ẹni ire. Àmín. Sàmì dáadáa. Ìwọ di ẹni ògo. Àmín. Ìwọ di ẹni iyì. Àmín. Ó ní orúkọ Jésù, ìwọ di ẹni iyì. Àmín. Ìwọ di ẹni ire. Ó mọ̀káwé sáyidá. Àìlè mọ̀káwé sáyidá. Mọ̀wáìlè mọ̀káwé sáyidá. Káwé pẹ́wé sáyidá. Káyé. Wòlí káwé pẹ́wé sáyidá kaba. Níbikíbi táyé ti pè ọ́ tọmọtọmọ lẹ́ni àfibú. Níbikíbi tó ti pè ọ́ lẹ́ni àfirẹ́. Ní orúkọ Jésù. Ó yá ọ̀rọ̀ yẹn dópin lónìí. Àmín. Ohun tán ló lè ṣe má lọ máa ṣe. Àmín. Ibi tán ló lè dé yẹn kọjá abẹ láti sí lọ. Àmín. Ohun tán ló rí gbà má yẹn ó yá gbà. Àmín. Ó yá ọwọ́ rẹ kó bari. Àmín. Etí rẹ kó gbọ́re. Àmín. Ojú kó ti ogun ayé rẹ. Àmín. Ojú kó ti ogun iṣẹ́ rẹ. Àmín. Oh, Makaili Masaira. Ojú kó ti ogun ayé rẹ lónìí. Àmín. Ire Olúwa kó kàn ọ́. Àmín. Ire Olúwa kó tọ̀ ọ́ wá. Àmín. Ire Olúwa kó bọ́ ọ gbé. Àmín. Let the blessing of God rest upon you. Let the blessing of overflow be your portion. You are moving from glory to glory, from blessing to blessing, from favor to favor. In the name of Jesus. Ó ti dá fún ọ látòní lọ. Ire Olúwa mọ́ ọ lónìí. Èpè kò lórí ayé rẹ. Ọ̀rọ̀ èèyàn dákẹ́. Ọ̀rọ̀ èèyàn fún ibi dákẹ́ lórí ayé rẹ. Ire Olúwa kàn án láàárọ̀ yìí. Ojú ti ọ̀tá rẹ. Ó yá lọ rí ire gbà o. Ó yá lọ rí ire gbà. Lọ rà àánú gbà. Lọ rí ire gbà. Lọ rà àánú gbà. K'Olúwa kó ṣe ọ́ lẹ́ni ògo. K'Olúwa kó ṣe ọ́ lẹ́ni yìí. Ibi tó ti rí ọ̀rẹ́ rìn. Kò tá kàkà kò ní di bí ẹkún. Kìkálì máa kàsàkàtà. Ibi tó ti ń gbà yìí. Ò ní bàjẹ́ mbẹ̀.
ojú ò ní tì ọ́, iṣẹ́ rẹ kó mèrè wá, o ò ní ṣe lásán, ojúmọ́ ti mọ́ o ti fẹ́ lọ ṣiṣẹ́ ọ̀tún, iṣẹ́ rẹ kó ní ìbùkún, iṣẹ́ rẹ kó lógo, yíká pàpà sátà, kó rí orere mọ́ ọmọ, kó rí orere rí ilé mú ọmọ lọ́wọ́, o ò ní rí bànújẹ́ fún ọmọ, ní kàbàkà sòtòtè, mo ní kí o rí orere gbé ní ọmọ lọ́wọ́, ọmọ kó ṣe iwájú rẹ, kó dẹni ògo, ìrí Olúwa ni o, àṣẹ tó fún mi ni mo sọ láàárọ̀ yìí, ó yá gba ìtúsílẹ̀, àmín. Níbikíbi tó bá ti dè ọ́, gba ìtúsílẹ̀, àmín. Níbikíbi tó bá ti so ọ́ mọ́lẹ̀, gba ìtúsílẹ̀, àṣẹ Olúwa ni, gba ìtúsílẹ̀. Receive your deliverance, receive your deliverance from that sickness, from that disappointment of life. Go and prosper, and go and do great, and return back with a testimony. You will surely have it. And return back with a testimony. You will surely have it. Return back with a great testimony. In Jesus' name, we pray. Can I hear that amen louder? Amen. Can I hear that amen louder? Amen. Can I hear that amen louder? Amen. Hallelujah. Praise the Lord. Emma Binu, I know. So I received some text that you are. I see some texting me that she adra osila aro money. Oh, please just bear with me. I say please. I will find time for it. Please. I'm still going to find time for money section. I mean, I go me fat odowa because I look at my text and people are telling me, oh, adra rose. Nothing changed. Maybe for those that don't speak in Yoruba, that I will find time for it. Just give me a few moments, please. I will make it anytime available for me, to come. The only issue I have, I can do it, even in the car, I can do it. In any way I can do it. But the only problem is the internet here, the network here. That's the main issue that I have, the internet, So I can do it anyway, it doesn't matter to me, But the issue, I don't want to do things and come and break up. So I just try to find a good moment. So by God's grace, everything is going to be back, and it's going to be normal. And I know that Lord Jehovah God will do great in Jesus' name. And also one thing, just make sure you share it and invite your friends. Tell them, I told us, like morning like this, as so far I'm here in this country, I will come in the morning like this. I will come in the morning. I'm still looking at night, just for those in America, to also to able to be a benefit of it also. So please, I apologize, I apologize. So whatever, please, and also, and you can still reach me on my number. You can still call me. I think you can call me on my number, and or you WhatsApp me, or or you text me, and so I'll reply. I'll look at it. The pastor Timothy's text, I still reply. I might be The Lord Jehovah God will bless you. Ìrì Olúwa lórúkọ Jésù kó wọlé tọ̀ ilé yín wá o. Ògo Olúwa kó bá ayé yín gbé o. Ẹ wọ Ọlọ́run kó jẹ́ títí yín. Ẹ lọ ṣe rere, ẹ lọ ríre gbà. Nítorí Síónì tó dákẹ́ bàbá, ó yá bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé àwọn èèyàn yìí. Ìwọ tó bẹ̀rẹ̀ iṣẹ́ parí ẹ̀ bàbá. Jẹ́ ká ayé àwọn èèyàn yìí kó ní èso rere. Kó Olúwa kó fi ìbùkún fún ọ. Ẹ rí ọwọ́ Ọlọ́run, ẹ rí ògo rẹ̀. Olúwa mo dó sórílẹ̀-èdè yìí. Gbogbo anyone that this foundation is from here. Gbogbo ẹni tó connect lórílẹ̀-èdè, ọ̀run kó ṣí fún ẹ̀yin lónìí. Àmín. Ìpìlẹ̀ yín rèé. This your foundation. Every 40 foundation tó ti wọ́ wá, mo dó gẹ́gẹ́ bí àṣẹ rẹ lónìí. Ló ṣe orílẹ̀-èdè yìí. Mo ti dó síwájú orílẹ̀-èdè yìí Olódùmarè. Ó yá iṣẹ́ rẹ rèé. Àwọn èèyàn rẹ sì ti dé. Gbogbo ẹni tó connect mọ́ orílẹ̀-èdè yìí, ní orúkọ Jésù, níbikíbi tẹ́ bá wà ní gbogbo orílẹ̀-èdè, ọ̀run yín kó ṣí sílẹ̀ fún yín. Every 40 foundation, ìpìlẹ̀ tó bàjẹ́, ìfún tó fi jáde, èyí tó wá mọ́lẹ̀ tí ò jẹ́ kí ire gbà, tí ò fẹ́ gba ire láyè. Ìpìlẹ̀ tó bàjẹ́, èmi wá dó sórí ìpìlẹ̀ náà lọ́wọ́lọ́wọ́ báyìí ní orúkọ Jésù, kó Olúwa kó túmọ̀ fún ọ. Kíbi tó bá wà,
kó bẹ̀ sí gbè ọ́, ẹ̀yin tẹ́ wà lórílẹ̀-èdè kó bẹ̀ sí gbè yín, kó bẹ̀ sí san yín fún rere, ojú ò ní tì yín, bẹ́ẹ̀ yóò sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. A ó fire fún ọ, a ó sì fire wá ọ rí. Wọ́n ó fire fún ọ, wọ́n sì fire wá ọ rí, sọ bẹ́ẹ̀. A ó fire fún mi, wọ́n á sì fire wá mi rí, sọ bẹ́ẹ̀. A ó fire fún mi o, wọ́n ó sì fire wá mi rí, sọ pé jáde, say it. They're going to bless you and they're going to locate you with the blessing. A ó fire fún mi, they will bless you and they will locate you with a blessing. A ó fire fún mi, wọ́n á sì fire wá mi rí, ọ̀rọ̀ rẹ yóò ṣẹ mọ́ ọ lára. Wọ́n ó fire fún ọ, wọ́n á fi wá ẹ rí, ibikíbi tó bá wà wọ́n máa fi wá ẹ ní. Wọ́n á fi wá ẹ. They will search, they will locate you with God's blessing.